último baú do medo de linguagem do belo. Fún omi ìtàn àbàdàn tí láwùjọ ìdùnnú ẹranko ìdí tá a fi ń pe kúdẹ́tì ní kúdẹ́tì òyìnbó ajẹ́lẹ̀ tó wá wo bẹ̀ tó débi odò torí pọ́ dọ̀tí tó ní this place is too dirty. Bàbá yìí ti kọṣẹ́ wọ́n ti ṣiṣẹ́ ribiribiribiribi nípa kíkọ́ wa ní èdè àṣà àti ìṣe Yorùbá tí kò sì sí kóríyá. Bẹ́ ẹ ti ń tẹ bíi 100,000 bẹ́ẹ̀ ń sọ fẹ́ni tó níwèé pé 2,000 lẹ tẹ̀ jáde tẹ̀ mọ̀ pé wọ́n ti jèrè mọ́ eléré lára. Gbogbo eléyìí ó máa ń da omi tútù sí òǹkọ̀wé nínú. Ní kúkúrú ni mo ṣe mọ tí mo lè ṣe.